Mo kí wa pé a kú àkókò yìí lórúkọ Jésù Kristi Olúwa. A kú ìmúra fún ọdún tuntun. Yóò bá wa láyọ̀, yóò bá wa láàyè àti ní ààyè rere. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìpamọ́ Ọlọ́run, ìmúṣẹ ìlérí, ààbò rẹ̀ yóò ṣẹlẹ̀ nínú ayé wa. Gbogbo ìbùkún, ìlérí Ọlọ́run àti májẹ̀mú rẹ̀ fún ayé wa yóò wá sí ìmúṣẹ lórúkọ Jésù Kristi Olúwa. Ibi kíkà wa ó ní ìwé Deuteronomy orí ìkíní, Deuteronomy orí ìkíní láti ẹsẹ̀ kọkàndínlógún. Deuteronomy ìkíní láti ẹsẹ̀ kọkàndínlógún bóyá títí dé ogójì a ó dànù dúró. Nígbà náà ni a gbéra láti Hórébù bí Olúwa Ọlọ́run wa ti pàṣẹ fún wa. A sì la àwọn ilẹ̀ òkè Ámórì kọjá lọ dé gbogbo aginjù ńlá tí ó bani lẹ́rù ní tí ẹ̀yin rí. Bẹ́ẹ̀ ni a sì dé Kádésì Báníà. Nígbà náà ni mo sọ fún yín pé ẹ ti dé ilẹ̀ òkè àwọn ará Ámórì, èyí tí Olúwa Ọlọ́run wa fún wa. Ẹ kíyèsí, Olúwa Ọlọ́run yín ló ní ilẹ̀ náà. Ẹ lọ kí ẹ sì gba ilẹ̀ náà bí Olúwa Ọlọ́run àwọn bàbá yín ti sọ fún yín. Ẹ má bẹ̀rù, ẹ sì má fòyà. Nígbà náà ni gbogbo yín tọ̀ mí wá wípé jẹ́ kí a yan àwọn ayọ́lẹ̀wò láti lọ yọ ilẹ̀ náà wò fún wa, kí wọ́n sì fún wa níròyìn àwọn ọ̀nà tí a ó gbà àti àwọn ìlú tí a ó bá pàdé. Èrò náà sì dára lójú mi. Torí èyí, mo ṣe yan àwọn ènìyàn 12 nínú yín, ẹnìkan láti inú ẹ̀yà kọ̀ọ̀kan. Wọ́n sì gòkè lọ sí ilẹ̀ òkè náà. Wọ́n sì wá sí àfonífojì Eṣkolu. Wọ́n sì yẹ̀ ẹ́ wò. Wọ́n sì mú lára èso ilẹ̀ náà wá fún wa pé ilẹ̀ tí ó dára ni Olúwa Ọlọ́run wa fún wa. Ṣùgbọ́n ẹ̀yin kò fẹ́ gòkè lọ. Ẹ sọ̀tẹ̀ sí àṣẹ Olúwa Ọlọ́run yín. Ẹ kùn nínú àgọ́ yín, ẹ sì wí pé Olúwa kórìíra wa. Torí èyí ló fi mú wa jáde láti Íjíbítì láti fi wá lé àwọn ará Ámórì lọ́wọ́ àti láti pa wá run. Níbo la ó lọ? Àwọn arákùnrin wa ti kó ìrẹ̀wẹ̀sì bá wa nípa sísọ pé àwọn ènìyàn náà lágbára, wọ́n sì ga jù wá lọ. Àwọn ìlú náà tóbi jọjọ, bẹ́ẹ̀ ni odi wọn ga kan ọ̀run. A tilẹ̀ rí àwọn mìíràn ìran Ánákì níbẹ̀. Nígbà náà ni mo sọ fún yín pé ẹ má ṣojo o. Ẹ kò sì gbọdọ̀ bẹ̀rù wọn. Olúwa Ọlọ́run yín tí ṣáájú yín yóò jà fún yín bí ó ti ṣe fún yín ní Íjíbítì lójú ẹ̀yin tìkára yín àti ní aginjù níbi tí ẹ ti rí bí Olúwa Ọlọ́run yín ti gbé yín bí bàbá ti gbé ọmọ rẹ̀ ní gbogbo ọ̀nà tí ẹ lọ títí ẹ fi padà dé ibí yìí. Pẹ̀lú gbogbo èyí tí mo wí, ẹ kò gbẹ́kẹ̀lé Olúwa Ọlọ́run yín tó ń ṣáájú yín lọ ní gbogbo ọ̀nà yín nípa fífi iná ṣe amọ̀nà yín ní òru àti ìkùùkuu ní ọ̀sán láti fi àwọn ibi tí ẹ lè tẹ̀dó sí hàn yín àti àwọn ọ̀nà tí ẹ ó rìn. Nígbà tí Olúwa gbọ́ ohun tí ẹ sọ, inú bí ó sì búra wípé kò sí ọ̀kan nínú àwọn ìran búburú yìí tí yóò dé ilẹ̀ rere tí mo ti búra láti fún àwọn baba ńlá yín. Bí kò sí Kálẹ́bù ọmọ Jefunù, òun ni yóò wọ̀. Èmi yóò sì fi òun àti àwọn ìran rẹ̀, èmi yóò fún òun àti ìran rẹ̀ ní ilẹ̀ náà tí ó ti fi ẹsẹ̀ rẹ̀ tẹ̀, torí pé ó fi gbogbo ọkàn rẹ̀ tẹ̀lé Olúwa. Torí tiyín ni Olúwa fi bínú sí mi wípé ìwọ náà kì yóò wọ ibẹ̀ bákan náà. Ṣùgbọ́n Jóṣúà ọmọ Núnì tí í ṣe olùrànlọ́wọ́ rẹ ni yóò wọ ibẹ̀. Mú ní ọkàn le, torí pé
òun yóò ṣáájú àwọn ọmọ Ísírẹ́lì láti gba ilẹ̀ náà. Àwọn èwe yín tí ẹ sọ wípé wọn ó kó lẹ́rú, àwọn ọmọ yín tí kò tí ì mọ rere yàtọ̀ sí búburú ni Olúwa yóò wọ ilẹ̀ náà. Ṣùgbọ́n ẹ̀yin, ẹ yí padà sí aginjù tí ó wà ní ọ̀nà tí ó lọ sí Òkun Pupa. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Ohun tí mo fẹ́ bá wa sọ, ó ní, ẹ jẹ́ kí n pè ní ṣé ẹ̀mí rẹ gbé? Ṣé ẹ̀mí rẹ gbé? Ẹ wo ibi tí a kà yìí. Ọlọ́run ó ti fún àwọn ọmọ yìí, ó ti fún àwọn ará Ísírẹ́lì, ó ti fún wọn ní ilẹ̀ ibi tí wọ́n máa lọ. Ó ti ṣe ìlérí fún wọn. Ó ti fi ohun gbogbo tó fẹ́ fi lé wọn lọ́wọ́, ó ti ṣe àpẹẹrẹ fún wọn. Nígbà tó ṣe díẹ̀ náà bá wò lọ́kàn ara wọn pé ibi t'Olúwa tẹ́ ẹ sọ yìí, ẹ jẹ́ ká ṣàyẹ̀wò ẹ̀. Bá a bá tẹ̀ ka ìwé Númérì orí 13 láti ẹsẹ̀ 18 títí dé 20. Ohun tí wọ́n ń wò ni pé ẹ jẹ́ ká lọ wòlẹ̀ náà bó ṣe dáa tó. Ẹ jẹ́ ká wò ṣélẹ̀ náà ṣélẹ̀ rere ni. Sáwọn àwọn tó wà ń bẹ̀, èèyàn gidi ni wọ́n àbí èèyàn búburú. Ṣélẹ̀ náà dáa, ṣó ṣe é gbìn kó sí. Wọ́n lọ bá Mósè, wọ́n ní táwọn fẹ́ kó ṣẹlẹ̀ nìyí o. Káwọn lọ wòlẹ̀ náà kọ̀ọ̀kan yẹ kéèyàn kan máa fetí gbọ́. Ó yẹ káwọn fojú rí. Jẹ́ ká débẹ̀ ká wò. Mósè bá ní ọ̀rọ̀ gidi dẹ̀ leléyìí o. Olúwa ò bọ́ òun sọ o. Ṣùgbọ́n pẹ̀lú bẹ́ẹ̀ ṣe sọ yìí, ọ̀rọ̀ tó mọ́gbọ́n wà ní. Nígbà tán máa lọ, tán máa dé, ìròyìn tán mú bọ̀ ni wípé kì í ṣe ibi táwọn lè lọ. Wọ́n ní ẹ má jẹ́ á dán wò. Wọ́n ní òpó wọn, odidi ìlú odi tó yí ìlú wọn ká, ó ga láti ilẹ̀ títí dáwọ̀ sánmọ̀ ni. Ojú àwọn ò rí. Àwọn èèyàn tó wà ń bẹ̀, àwọn òmíràn tí ò ṣe é kò lójú, bí wọ́n ṣe ṣàpèjúwe ibi tí wọ́n lọ ni. Lohun tó wá dàbí ohun tó mọ́gbọ́n dání ló wá dìbẹ̀rù. Wọ́n wá sọ pé wọ́n ní Mósè, ó jẹ́ má bá wọn sọ̀rọ̀ tí ò ní ìtumọ̀. Ọlọ́run ò nífẹ̀ẹ́ àwọn. Ó fẹ́ pa wọ́n ló ṣe má wọn jáde láti ilẹ̀ Egypt. Ìdí tó fi má wọn jáde ni pé kò kàn mọ̀ọ́mọ̀ fẹ́ sọ láti ilẹ̀ ni. Ó fẹ́ pa wọ́n ni. Ọlọ́run apani ni. Ibi tọ́rọ̀ wa parí sí nìyí o. Ó lèmi ṣe ń béèrè lọ́wọ́ wa wípé ṣé ẹ̀mí wa gbé? Nígbà tọ́lọ́run ṣèlérí ibì kan fún wọn, Ọlọ́run nínú àánú ẹ̀, nínú agbára ẹ̀, kò pa á láṣẹ fún wọn wípé ibi tó ń sọ yìí o, ẹ wá lọ yẹ̀ wò ná. Rárá, nígbà tó pe Ábúráhámù jáde kó lọ́dọ̀ bàbá àti ìyá ẹ̀ nílẹ̀ bàbá ẹ̀ láàrin àwọn ẹbí ẹ̀, kò nílẹ̀ náà wá lọ yẹ̀ wò ná. Tó bá yẹ̀ wò, bó bá sì rí sí, bóyá lílọ ni àbí lílọ kọ́. Ní pípè tó ń pè wọ́n jáde, kò rán wọn níṣẹ́ lọ kọ́kọ́ yẹ̀ wò. Ẹ máa lọ, ẹ lọ gba ilẹ̀ ni. Òní tí Ọlọ́run sọ fún wọn. Ní tọ́lọ́run sọ nìyẹn. Kílẹ̀ kọ́ ẹ̀kọ́ ìran tiwa, àwa tí a ń gbọ́, ẹ̀yin, èmi. Ohun tí ó ń sọ fún wa ni wípé ṣé ẹ rí ìran tọ́lọ́run bá fi hàn wá, òun ni ẹ jẹ́ á jókòó lórí ẹ̀. Ohun tí ò fi hàn wá, ẹ má jẹ́ á tanná ká máa wò ó. Ohun tí ò sọnù. Ìdí tí mo sì fi sọ eléyìí pàápàá jùlọ bí a ti ń gbéra, tá ń gbáradì láti wọ ọdún míì, ó ní pé ẹlòmíì nígbà tí ó bá ń la nǹkan kọjá, Olúwa o, bó jẹ́ bàbá mi ló wà nídìí ọ̀rọ̀, bó jẹ́ ìyá mi ló wà nídìí ọ̀rọ̀, Olúwa tú àṣírí rẹ̀, ẹ̀mí mímọ́ tú àṣírí rẹ̀. Mi ò sọ pé ó burú, ṣùgbọ́n ìbéèrè mi ni pé tí o bá padà wá rí i pé bàbá àbí ìyá ló wà nídìí ẹ̀, ṣé ọkàn ẹ gbé, sẹ́mi ẹ gbé?
ṣé o sì lè bá wọn máa gbé láìkùn? Ṣé rí àti ní ìṣòro kì í ṣe wàhálà nítorí pé à ń gbàdúrà Ọlọ́run gbọ́. Ṣùgbọ́n ká mẹni tó wà nídìí ìṣòro, ẹ jọ̀ọ́ sà, ṣé a ò ní bínú sí i? Ṣá ò ní fìbànújẹ́ bá ẹni yẹn gbé? Ṣé nígbà tá a bá mọ̀ tán, a ní Yorùbá máa ń sì ń pòwe, wọ́n ní bí tí ò bá gbọ́ yìgì, wọ́n nínú ìbàjẹ́ o. Ẹ sọ kò sí problem, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run àwa ti kọjá irú nǹkan bẹ́ẹ̀ yẹn. So ṣáà sì kọjá ẹ̀ lóòótọ́ nígbà padà mọ̀ pé ẹni tó wà nídìí ẹ̀ nìyẹn. Ṣé a sì kọjá ẹ̀? Ṣé bínú òde? Ṣé wàhálà òde? Ìṣòro tí Ọlọ́run ò bá yanjú fúnra ẹ̀ jẹ́jẹ́, á tan ilẹ̀, á lọ ń wò ẹni tó wà nídìí ẹ̀. Nígbà tá a mọ̀ tán, ìbànújẹ́ dénú ọkàn wa. Ẹni tó yẹ ká máa gbàdúrà fún, ọ̀tá tó ní a rìn lọ pẹ̀lú òun ní máìlì kan tó yẹ ká rìn pẹ̀lú ẹ̀ ní méjì, ó di ìbànújẹ́, a bẹ̀rẹ̀ sí forúkọ ẹ̀, la bẹ̀rẹ̀ sí fi gbàdúrà. Ọlọ́run kó yí lẹ́nu, Ọlọ́run kó ta ní kókó lọ́kàn, Ọlọ́run kó ṣẹ́ kó fọ́ lórí. Ọ̀rẹ́ wa, àwọn tí Jésù wá kú fún, àwọn la wá bẹ̀rẹ̀ sí gbàdúrà fún, kó fọ́ lórí, kó fọ́ lẹ́sẹ̀, kó kàn nígi. Bá ti mọ̀ọ́mọ̀ dúró lórí ìran tọ́lọ́run fi hàn wá, gbàdúrà dáadáa ní ìdílé yín kí Ọlọ́run kó yọ ló bẹ̀rẹ̀ sí tanlẹ̀ wípé àwọn tó wà ńbẹ̀ gan ẹ̀mí máa fi hàn. Ohun tó dáa ni o láti mọ̀. Ṣé kò yà wá lẹ́nu títí tí àwọn ọmọ ẹ̀yìn fi ń béèrè lọ́wọ́ Jésù wípé ta lẹni tí ó tàn tí ò dárúkọ Júdásì? Ṣé ẹ rò pé Jésù ò mọ ohun tí ń ṣe ni? Ṣé ẹ mọ̀ pé bí àwọn tó kù bá mọ̀ pé Júdásì ló wà nídìí ọ̀rọ̀, ẹ jọ̀ọ́ ṣé wọ́n jẹ́ kó n tó ṣe yẹn, ṣé wọ́n jẹ́ kó ṣe? Ṣé wọ́n jẹ́ kí ìlérí Ọlọ́run ṣẹ nítorí pé dandan ni kí Júdásì kó fi Jésù hàn? Ẹ jọ̀ọ́ ṣé wọ́n gbà? Láyé Pétérù. Wọ́n sọ fún ni pé wo Jésù àgbà Jésù ni àti ìfitọ́wọ́ wálé ayáwèrè. Wọ́n mú àdá ni wọ́n gé pé ìwọ ló fẹ́ polùgbàlà. Jésù sọ fún wọn bí òwe bí ẹ̀nà ló fi ń sọ, ṣé ẹ fẹ́ mọ̀ ní ẹnìkan tó bá tọwọ́ bọnú ago pẹ̀lú mi? Ṣé Júdásì nìkan ló tọwọ́ bọnú ago pẹ̀lú ẹ̀? Jésù mọ̀ọ́mọ̀ sọ fún wọn ni. Àìmọye ìran ni wọ́n máa rí ní Jésù àní ẹ má sọ fẹ́nikẹ́ni. Ará nínú Olúwa, ìran tọ́lọ́run bá fún wa ni ẹ jẹ́ á jókòó lé. Ṣé ẹ rí ohun tí ò fi hàn wá yẹn lọ́pọ̀lọpọ̀ ìgbà ẹ̀mí wa agbára wa ò lè gbé nítorí pé tá a bá mọ̀ ọ́n ọ̀pọ̀lọpọ̀ á sórí ọ̀fẹ́ nù. Ní ọdún kan sẹ́yìn, bí ọdún mélòó kan sẹ́yìn, arákùnrin kan lọ ní ìjọ ní ìlú Abẹ́òkúta. Ọlọ́run sì fi rán pásítọ̀ pé ọmọ wàhálà tó ní láti ẹjọ́ ẹ̀, ìyá ẹ̀ ló wà nídìí wàhálà o. Ó sì bí ẹni tó gbọ́ sára. Nígbà tó ń lọ lé àdá ló rà dání. Eléyìí kì í ṣe ìtàn àròsọ o. Ohun tó ṣẹlẹ̀ ní àdá ló rà. Ó ní ìṣòro tòun, èní ló máa yanjú ẹ̀. Bó ṣe lọ lé nìyẹn tó lọ gé ìyá ẹ̀ tó ó ṣá yánnayànna. Sísá tó sá, òun rò pé òpin ìṣòro tòun nìyẹn. Ṣùgbọ́n kò mọ̀ wípé ìbẹ̀rẹ̀ wàhálà ni, ìbẹ̀rẹ̀ ogun míì nítorí pé ọwọ́ ọlọ́pàá gbé ó dèrò ẹ̀wọ̀n. Ẹ jọ̀ọ́ sógun tán. Àbógun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. So mo ń bẹ̀ wá ní orúkọ Ọlọ́run. N tí Ọlọ́run bá fi hàn wá, òun ni ẹ jẹ́ á dúró lórí. Ẹ má jẹ́ á máa tọpinpin láti mọ̀. À ń ṣàfẹ́ gbọ́ ká máa gbọ́ ẹ̀mí mímọ́ fi hàn mí ẹni tó wà nídìí ọ̀rọ̀ náà, Olúwa fi hàn mí. Jésù mọ̀, ó mọ Júdásì dáadáa, ó sì gbà á láyè láti tẹ̀lé òun títí. Kò sì sọ títí kan Pétérù, Jòhánù àti Jákọ́bù tí wọ́n súnmọ́. Jésù tó sámọ̀ pa wà lásùnmọ́ ẹ̀, bá wa sọ ká mọ ẹni yẹn. Jésù kò sọ nǹkan fẹ́nikẹ́ni. Ará, ìran tọ́lọ́run bá fún wa ni ẹ jẹ́ á dúró lé lórí. Ẹ má jẹ́ á tanná wo wàhálà. Ẹ má jẹ́ á tanná wo ohun tí ò sọ fún wa. Ẹ má jẹ́ á máa fi dandan wádìí ẹ̀. Ọmọ Ísírẹ́lì wọn ìlú tí Ọlọ́run fún wa náà ẹ jẹ́ ká wò ó. Mósè lọ́rọ̀ náà dá lójú. Mósè nítorí ìdí èyí yàtọ̀ fún pé ó bínú sẹ́yìn, ó bínú sóun náà.
ó sì sọ fún un pé òun fúnra tòun òun ò ní délẹ̀ lérí. Àwọn ni wọ́n lọ tọ̀nà wo wàhálà o. Ọlọ́run ti ṣèlérí ibi tó ń lọ fún wọn, kò sì bá wọn sọ wípé kán lọ yẹ̀wò, àwọn náà wò lọ́kàn ara wọn. Ará, ohun t'Olúwa ò bá fún ẹ mọ́ jà á tanná wò ó. Bá a ti ń lọ nínú ọdún tuntun yìí, ẹ̀mí máa fi hàn mí, bá mi tú àṣírí ẹ̀. Mi ò ní ó mọ̀ tú, tá a bá gbọ́ tán sí ẹ̀mí wa ọkàn wa gbé sórí ọ̀fẹ́ wa gbé. Sáà ní dẹni tó ń bínú, sáà ní dẹni tó ń jà, sáà ní dolóhùn rorò. Sáwọn tí Kristi kú fún, sáà ò ní padà di ọ̀tá wọn. Àwọn tó yẹ ká máa gbàdúrà kí wọ́n rí Jésù, kí wọ́n ní ìgbàlà nínú Jésù Kristi, sáà ní gbàdúrà pé kí wọ́n kú, kẹ́mi wọn kó gé wọn lórí nígbà tá a mọ̀ wọ́n tán. Sáà ó sì lè jẹun pẹ̀lú wọn, sáà ó lè rìn pẹ̀lú wọn. Sáà ó lè gbà kí Ọlọ́run kó tẹ́ tẹ́ḿpìlì oúnjẹ sílẹ̀ níwájú lójú wa lójú àwọn ìwọ̀n yìí nígbà tá a bá ti mọ̀ wọ́n tán. Sáà lè gbà kí ọ̀tá kó dúró níbi t'Ọlọ́run ti tẹ́ tẹ́ḿpìlì oúnjẹ sílẹ̀ fún wa. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, arákùnrin àtàrábìnrin, àwa ìránṣẹ́ Ọlọ́run, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. N tí Ọlọ́run fún rẹ̀ ò bá tanná sí, ẹ má jà á máa tanná lọ wò ó. Ẹ jẹ́ kí ìran tó bá fún alákòókò kan kó tẹ́ wa lọ́rùn. Tí Jésù ò bá fojú ọ̀dàlẹ̀ hàn wá, ẹ má jà á fún ní fún pé Jésù àfi kò fi hàn. Bí ò bá fi Jésù hàn ọmọ ẹ̀yìn, tí ò fi Júdásì hàn àwọn ọmọ ẹ̀yìn, ẹ má jà á tanná wa wípé àbí ò sọ àwa ó wà lọ́nà míì. Ọlọ́run nínú àánú rẹ̀ tó ń sọ wá, tó ń gbà wá nínú ìkẹ́kùn pẹ̀yẹpẹ̀yẹ, yóò gbà wá. Ẹyẹ ò tẹ́kùn kan, omi ò dédé rú, ìjì ò dédé jà, èèyàn kan ló wà nídìí ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run tó gbà ní ó wà lórí iṣẹ́. Bí ò bá fi hàn wá, kò fi hàn wá nìyẹn. Ọ̀tá lè ní lè di ọ̀rẹ́ lọ́la. Bí Pọ́ọ̀lù ṣe dúró tó jóun ló ń gbaṣọ lọ́wọ́ àwọn tí ó lọ pàdé Sítífánù, síbẹ̀ ni Ọlọ́run lò. Ọlọ́run tó ń gba àwọn èèyàn yóò gbà wá. Àmọ́ o, àmọ̀dí ni o, Jésù yóò gbà wá. Ọ̀pọ̀lọpọ̀ ń tanná wò, a ò nílò láti mọ̀, nítorí pé Ọlọ́run tó ń gbà wá wà lójú iṣẹ́. Ọlọ́run yóò sì gbà wá bí a ti ń lọ nínú ọdún tuntun. Oore ọ̀fẹ́ àti àánú rẹ̀ yóò tó fún wa o. Yóò tó fún wa, yóò dáàbò bò wá. Ilẹ̀ Kénáánì tó ṣèlérí fún wa yìí, a ó débẹ̀, a ó gbalẹ̀ náà. Ògo yóò jẹ́ ti Ọlọ́run. Ọdún yìí tó ń parí àtọdún tá a wọ̀ yìí, Jésù ọmọ Ọlọ́run tó ń fún wa lágbára, tó lè ṣe ju bí a ti fẹ́ àti bí a ti lérò lọ, yóò ṣe fún wa. Ọ̀rọ̀ wa yóò dayọ̀. Ògo, àyìn àti ọlá yóò jẹ́ ti Jésù. Ojú yóò ti àwọn ọ̀tá. Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò pọ̀ sí fún wa. Ní orúkọ Jésù Kristi Olúwa ni a gbàdúrà. Àmín.